fìlà kó tó lọ nílé. ọmọ kúròǹdó ọmọ sòròǹdó ọmọ àgbààgbà Ìkòyí tó gbọ́jọ́ ikú tó lọ rè gbàlùkọ̀yà. ogun Oníkòyí sojú èmi dáadáa. ẹni ọ̀fà abálérí eléyìí ò jagun títí rí ogun ní tíìrí. ẹni ọ̀fà abálẹ́yìn ó dáhùn ò jagun títí rí ogun ní tíìrí. ẹni ọ̀fà abáníwájú lẹ́yìn ò Ìkòyí o. ẹ̀yin eléyìí gangan ló jagun. ẹ̀yin lọ́wọ́ òdọ́nà fún yọ̀yọ̀ òdọ́nà fún yọ̀yọ̀ jagun ọ̀fàlẹ̀. ọmọ igúnnugún ni yín orí àkó. ẹ̀yin làkàlà tí ń jẹ lọ́rùn ọ̀sẹ̀. tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò ọmọ kọ̀nàkọ̀nà orí òru. igúnnugún balẹ̀ ó jojú akọni. àkàlà ló balẹ̀ ló jẹ̀dọ̀. tẹ̀ǹtẹ̀rẹ́ ló pẹ́ lẹ́yìn díẹ̀ kó tó dé. bèbí ń ló balẹ̀ bèbí ń ló balẹ̀ tó jẹ́ fún akọni. ẹ̀yin lọmọ gbélé gbégbẹ́ gbẹ́dù gbẹ́dẹ gbélá tó pa bàbá yín ló gbé Ìbàdàn tó gbá kí mọ́ ní níjọ́ ìjọsí. àwọn ọmọ oníkálukú bí wọ́n bá kú lóde Ọ̀yọ́ lé wọn kó wọn rò fún ọba. ọba ní ẹ̀sìn wọn lẹ́sẹ̀ gbàgede.